Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire káàkiri àgbáláyé. Mo kí gbogbo yín, mo ṣe yín pẹ̀lẹ́. Yorùbá ronú o, Yorùbá ronú jinlẹ̀ dáadáa. Èèyàn kan ló pè mí ń jà lówùúrọ̀ yìí. Ó ní kí ló dé tí mi ò tíì sọ nǹkan kan pa ọ̀rọ̀ Sunday Igboho. Ẹyẹ ò dédé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Mọ́ gbọ́ mi, èmi ò mọrú àti Sunday Igboho kọ sí ọ, èmi ò sì mọrú ojú tó fi wò rí. Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀ dájú. Ẹ̀tọ́, ìyà, ìrẹ́jẹ àti ìnira tí Sunday Igboho ń jà fún lọ́wọ́ yìí kìí ṣèjà ti ẹnìkan bí kìí ṣèjà gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Ṣé o gbọ́ pé wọ́n gbọ́ ọmọ Sunday Igboho àbò gbọ́ pé wọ́n pààyàn kankan nú ẹbí rẹ̀? Ṣùgbọ́n gbéra ńlẹ̀ ó lọ jàfẹ́tọ̀ ọmọ Yorùbá ń bì kan wọ́n wá sọ wípé wọ́n fẹ́ gbé gbogbo yín sì dákẹ́. Kádé ó pẹ́ lórí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá, kí bàtò pẹ́ lẹ́sẹ̀, kí ìpamí ó pẹ́ ǹdí, kírùkẹ̀rẹ̀ ó dokinni mọ́ yín lọ́wọ́. Mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin bàbá mi, ẹ má wò wọ́n ràn, ẹ má wò àwọn ọmọ yín ràn. Ẹ dá sọ̀rọ̀ yìí torí wípé kíni, kí ló má bàa bàjẹ́ mọ́ yín lórí náà ní í ṣe. Kílẹ̀ Yorùbá má bàa túká, kó má bàa di tí ò ní rọgbọ fẹ́nì kankan mọ́. Torí rẹ̀ ni Sunday Igboho fi dìde, torí ẹni tó bá dákẹ́ ni tiẹ̀ ó bá dákẹ́. Nítorí ẹ̀ ń kọ́ gbogbo ẹ̀yin ọba aládé pátápátá ni mo rọ̀ kẹ́ ẹ dákun kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí sì sọ̀rọ̀ àwọn ọba aládé nìkan, ó kàn mí, ó kàn gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Ẹni tó bá dákẹ́ ni tiẹ̀ ó bá dákẹ́, gbogbo yín ni mo rọ̀ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Ṣójọjọ́ tó bá kàn ó dọjọ́ tí wọ́n bá gbá àwọn òbí rẹ̀, àbódọjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wà àfin lọ gbọ́ba, àbódọjọ́ tí wọ́n bá ń gbá àwọn ìjòyè, àbódọjọ́ tí wọ́n bá pa gbogbo ìlú run tán kó tó di pé ẹ sọ̀rọ̀ ni. Lóòótọ́ ọmọ Nàìjíríà ni gbogbo wa o, kò sì sẹ́ni tó ní kẹ́nìkan kó mọ́ gbébì kan lórílẹ̀‐èdè bàbá rẹ̀. Ṣùgbọ́n bí tẹ́ ẹ bá ń gbé tẹ́ ẹ wá ń fayé ní àwọn ará abẹ̀ lára, ẹ yẹ láti gbé bẹ́ẹ̀ nù. Àwọn tí ó sì yẹ láti gbé bẹ́ẹ̀ ni Sunday Igboho ní wípé kẹ́ ẹ kú òǹbẹ̀. Kí wá ló dé tí wọ́n fẹ́ gbé? Kí ló dé? Àmọ́ tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ní pé káwọn Ìgbò kú nílẹ̀ Haúsá, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Sófìsì bì kan ju bì kan lọ ni. Yorùbá ronú o, ẹni tó bá dákẹ́ ni tiẹ̀ ó bá dákẹ́. Wá gbọ́ bí kò yé ọ yéké dáadáa. Ìjà yìí ṣèjẹ lẹ́yàmẹ̀yà, bẹ́ẹ̀ ni kì í sì ṣèpìlẹ̀ ìjà láàrin Yorùbá àti Fúlàní. Ìjà gbogbo ọmọ Nàìjíríà rere pátápátá ni. Tó bá jọmọ Yorùbá náà ní ṣàṣemọ́ṣe nílùú òǹlù, ẹ pé gbogbo wa sí kájọ báwí àbí kíjọba ó ṣe tó tó àti tó yẹ fún. Tó bá jọmọ Ìgbò náà ní ṣe rádaràdá ń bì kan, ẹ báwí. Torí náà ńkọ́ ìjọba ẹ má gbé Sunday o, ẹ ṣe tó tó àti tó yẹ ni kẹ́ ẹ yanjú ọ̀rọ̀.